ايها
واشكروه على بلوغ الشهر والمجاهد. باين أبو عن قسم أبو عبيد يلقون يوالوكي وقاكا في بجانس الدواني نعني كجال سيم باي ولو مباريك وراني لقنا قاسي تنجي بقوة باني كوا ما نسي بي انتو ما بلن انتو ما جاو بي سوالو مبابانا لا تغادي بي أتكي ولي أتكي تو أتكي قجا سيم لولواني واسألوا توفيقا واسألوا الله سبحانه وتعالى التوفيق والإعانة على اهتمام أوقات الجميل. باينا نكتوا ما فإنه إنما يفرى بطول العمر لأجل إدراك مواسم الخيرات والإحسان بالدعاء. وطول العمر لأجل إدراك مواسم الخير والإكثار من الطاعات. سعادة الآخرة وخير الآخرة
wala jaw de akra mulande hayata soipe o yo jo kenyin tin se ase yo yo jo kenyin tin si tun se iyege ojo kenyin fun ame eniyan ina gan ni ori pele ti o lopin lai lai faya bi mo be bi la akra muntadatu waslat bil khayrat wassurur nítorí ilé iṣẹ́ ní ọmọ ènìyàn tí a ń wò yí nígbà tó bá di ọjọ́ kẹyìn ó jẹ́ nǹkan tó já sí pé yóò máa rọpò mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdùnnú àti ayọ̀ nígbà tó bá di ọjọ́ kẹyìn tí ò sí nǹkan kan tí ó padà máa pẹ fún yàrá tí ó máa dúpọ̀ mọ nígbà tó jẹ́ àdúládàánú àbí òfòyín ẹ̀. àyà tó ń mú mọ̀tàjà tó ń mú àṣìláàtì nílé àyàtì ìlànà pọ̀ tí yóò máa jẹ́ ìpayà àbí pákà léke fún ọlọ́gbọ́n àbí fún ọlẹ́bìnì látara ipé nínú ìrántí ọlọ́run àti níbi ìdákọ̀ ọlọ́run àti níbi máa dúpẹ́ bọ́lọ́wọ́ bá a lè jẹ́ ọláyìn iná ni wọ́n ti ń lo ìṣẹ̀mí wọn láyé bí ṣùgbọ́n tó bá dá sí kó wá yàtọ̀ sí àwọn mùmìnì tí wọ́n nígbàgbọ́ nínú ọlọ́run ọba àti ìjọba tó dá sí pé kìí ṣọyẹ aláìgbórí làwọn yóò ní ìṣẹ̀mí táwọn á máa lò yóò máa jẹ́ ìdàkejì gbogbo ohun tá a ní àwọn mùmìnì yóò máa lò. عرف بأننا نعيش على قيد العهد لمؤقتة لوقت بسيط وحياة الآخرة حياة طويلة لا نهاية. látàrí pé òun ló mọ̀ wá ní iná ló fi mọ̀ wípé gbogbo àsìkò tí kó wa owó padà wá máa lò nílé ayé yìí ní ìṣẹ̀mí tá a lò bẹ́ẹ̀ òun tọ́lọ́run ọba àlejò ọlá tó ti fi àsìkò sí látàrí pé àsìkò ní òun títán títí tán tí yóò padà dé bá ní ìyún ìlórí àlàyé tí à ń lo ìṣẹ̀mí bẹ̀ lọ́wọ́ yìí ṣùgbọ́n ìṣẹ̀mí tọjọ́ kẹ́yìn ni ṣé náà ni yóò máa jẹ́ ìṣẹ̀mí péré ni. ìdáàlìkà àwùjọ بالصلاة والصيام والزكاة والحج لكي أن نكون من السعداء في الآخرة بعد فناء الدنيا. تويانا يا رب بارك ولا شوا جايسي ní àjámọ́ kan ní ọ̀nà ọ̀gá kan tí a máa gbàṣe ìjọsìn fọlọ́wọ́n ọba àríkí ọlá ni lára ẹ̀sìn wà yìí nínú ẹ̀ ni ìrún wa tá a máa kí ààwẹ̀ wa tá a máa gbà àti sàgá wa tá a máa yọ àti àjì wa tá a máa ṣe tí ìbẹ̀rù ọlọ́wọ́n ọba àríkí ọlá ni tí yóò sì máa ṣáájú gbogbo àwọn nǹkan tó ń ta mẹ́nu bá yìí látara wípé nítorí máa tó gbogbo àwọn ọ̀nà wọ̀nyí níbi máa ṣe ìjọsìn wà ní láti fi ṣẹ̀sìn fọlọ́wọ́n ọba láwùjọ nítorí ẹ̀ máa bẹ nínú àwọn olóríire aláṣeyọrí ńlá ni. bẹ́ẹ̀ni kàkàtàrà ni àdìmọ̀tà ìdúnìyà àdìmọ̀tà ìdúnìyà kò ní ìrìn káàkiri. torí ẹ lọ́lọ́wọ́n ọba àríkí ọlá wa ni lójú wa ń kí ọ̀pọ̀lọpọ̀ wa lọ tó lè tún mú wa ṣọ́ra tó ń ṣọ́ wa lára pẹ̀lú nípa èyíkéyìí nínú àwọn adùn tí ò bá máa bẹ níkàwọ́ wa láyé nì níbi ìṣọ́dọ̀ rẹ̀ níbi àyọ́dọ̀ rẹ̀ ní ìtòrí kí ọlọ́run ọba wa ni ó mọ̀ wípé ilé ayé tí a mẹ́fẹ́ ní í kọ́ òun tó já sí kí àsìkò péréte ṣe náà la ní bẹ́ sọ́run iná sèré iná ju tí ó wa máa fẹ́ lọ títí nì fún wa ilé ayé òun ti tán ni. láàbùdàdàwò ayẹyẹ ìṣàtàntọ́ ìgbàgbé àpò. gbogbo ẹnikẹ́ni tó bá wá mú ní ọ̀kúndùn àwọn ohun tó ṣe pàtàkì tó ṣe bàbàrà nínú àwọn ọ̀nà ìgbàṣe ìjọsìn rẹ̀ tí ẹ̀ sì ṣe àlàálẹ̀ rẹ̀ fún wa látara àwọn orígun aráàlú nìyí ṣèbí náà irú ẹni ènìyàn ó padà wá máa bẹ ẹni tí ó lo ìṣẹ̀mí rẹ̀ ní ti pẹ̀lẹ́ oúnjẹ kádùn ti kádùn. wọ́n á ale ti yẹri dɔ fi dunuya ni fa ni ya bi ma taa yi dunuya ni kɔli la sawo fa ya yi ju yi sata wa yi ma yi sata dɔw ka fi a kira wala kisa ni ma wala wala kisa ani ma se yɔrɔ. irú àwọn bẹ́ẹ̀ làwọn tí wọ́n padà wá lo ìṣẹ̀mí tọ́lọ́wọ́n padà wá ṣẹ̀ṣọ́ bí wọ́n padà máa lo ìṣẹ̀mí wọn níbi
Ba yi ninu ani ka wa ni
Ọlọ́run ọba
ni asiko ti ramadan na bi lo
lọwọ látara ìṣeré yùnì tí wọn máa máa ṣe bẹẹ ni ó ti di gbèsè lé wọn lórí tí wọn ó tún ṣe ìtọràn pẹlú ẹ pẹlú àwọn ọjọ tí wọn fi ṣe ìmọràn kọlura wọn yìí wọn ó da padà nígbà tí wọn kọtọ náà bá ti fẹsẹ járí bẹẹ náà ni wọn ó tún lẹsẹ wá lọ wá bí wọn ó ṣe ṣe ìfiyá àti ìpadì àti ìṣe ìtọràn rẹ padà. Ìsàmì Alikàfárá tó ló gbòkè lásán yíyá ìkìtà Rọ́kàbà ìlà Mùjẹ́jì sọ́ọ̀mọ̀n ṣàhàyè ní pàtàkì àbíháyè ìlà Mùjẹ́jì tẹ́tì àti àmọ̀sìtì nà mùsìtì nà yá dànù ní àdì ìsàlẹ̀ àtàkùn àṣírà. Lẹ́yìn tí ó bá ti wá fún ọjọ́ tí ó fi máa mọ̀ tí ó ti dá padà látara àwọn ọjọ́ tó fi san gbèsè ààwẹ̀ tí ó jẹ́ látara ìmọ̀ọ́mọ̀ ṣẹ̀ṣẹ̀ tá a ló ṣe nìyí lẹ́yìn ìgbà tó bá ti fún àwọn ọjọ́ lè ṣe ìtọ́ran rẹ̀ ìdápadà tán yóò fẹsẹ̀ wá ṣe ìtọ́ran pẹ̀lú ìṣẹ̀ṣà ìkan nínú mẹ́ta tá a fẹ́ mẹ́nu báyìí àkọ́kọ́ iná ni kí ó lọ wá tí ó ti gba ẹrú lẹ̀ tí ó ti ra ẹrú lẹ̀ èyí ò ní ẹni tó ń bẹ nínú ìgbèrú nínú àhámọ́ kó wá bí ó ti lọ fún ìró àní bẹ́ẹ̀ èyí ò ní dà kọ́kọ́ kó ṣe bẹ́ẹ̀ tí ó àbí kó ṣe ẹlẹ́ẹ̀kejì nìyí ṣe ẹlẹ́ẹ̀kejì náà iná ni kí ó mú ààwẹ̀ oṣù méjì gbà bí àwọn ọjọ́ orú oṣù yìí tí wọ́n sì tẹ̀léra wọn gbàgbó ẹlẹ́ẹ̀kẹta ṣé náà ni kó mú àwọn ọgọ́ta ènìyàn tí wọ́n já láìní ó sì fún wọn ní jíjẹ àti ní mímu fún odidi ọjọ́ kọ̀ọ̀kan tí ó fi pé fún àwọn ọgọ́ta ènìyàn yìí nínú mẹ́tẹ̀ẹ̀ta iná ni ó ṣẹ̀ṣà kan bẹ́ẹ̀ tí ó máa jẹ́ ìtọ̀ràn fún ohun tó ṣe ni lẹ́yìn ìgbà tó bá ti san gbèsè ọjọ́ tó fi ṣe tán. Mina ni kúndàtì fúta àmìdàtì bí àn jẹ́ kí a lọ sọ bí ilà òwò kí ìyẹ̀kẹ̀rẹ́ àjò mi ní ọ̀tọ̀ àmà òṣè náà kà máa ń fa aládàá àlìkà fi kí lálẹ́ ọ̀gbọ̀dá fọ́sàdà sọ̀rọ̀. Inú ẹnu àwọn ohun tí tó máa ń mú èèyàn jẹ gbèsè bá sì sàn tí ó ti wá fún aṣọ ìtọ́ rẹ̀ pẹ̀lú tí a mọ̀ sí ohun tí máa ń ba àwẹ̀ jẹ́ fún aláwẹ̀ lára ṣé iná ni látara bí màmá bí ọmọ ènìyàn yìí ni ó ṣeéṣe kó wáyé látara wípé kó mú wọn kó màmá tún ọwọ́ rẹ̀ kó kì í kọ ọ̀nà fún rẹ̀ débi wípé látara ìdí ọwọ́ kọ ọ̀nà fún ni yóò wá jẹ́ kí agbẹ̀dú rẹ̀ kó dàrú wá bákanbákan tí oúnjẹ ní òfin wá tú jáde lẹ́ẹ̀kan náà látara ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni torí bí ó ti ṣe àfọwọ́pọ̀ àwọn tó màmá ṣe fún ara rẹ̀ ọjọ́ tó mi èèyàn bá fi ṣe báyìí yóò san gbèsè ọjọ́ náà padà lẹ́yìn tó bá tún wá san gbèsè ọjọ́ ní padà tán yóò tún wá ẹsẹ̀ wá tí ó ti ṣe ìtọ́ràn nítorí pé ohun tí ó ba ààwẹ̀ jẹ́ mọ aláàwẹ̀ lára ní ohun tó ti máa mọ̀ ṣe èyí. Wàyí kárajà lè kọ́ ìlú nílà ìṣèhádì mímí hùn padà kọ̀dọ̀ àlà. Ṣùgbọ́n èébi tí a ń sọ̀rọ̀ rẹ̀ tí ń ṣe pípọ̀ tá a wí nìyí tó bá dá sí pé ó jáde fún ara rẹ̀ wá tí kì í ṣe àfọwọ́fà àbí látara ìmọ̀ọ́mọ̀ ọmọ ènìyàn tó ti rìn kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ìyẹn ò ní wáyé ọlọ́run ló ní kó wáyé lásìkò náà kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ kò sì sí ìdápadà fúnrú ẹni ìnìmọ́ débi pé yóò tún wá ṣe ìtọ̀ràn bí kò ṣe wípé kó wá bí ó ti ṣan ẹnu rẹ̀ nù kó sì máa bá ọ̀rẹ́ rẹ̀ lọ bọ́jọ́ náà nígbà tí ò ti mọ̀ ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀. Túmọ̀ ti sara ju dámìlì bẹ́ẹ̀ náà ni ká tún lọ mọ̀ wípé nínú ohun tí ń báwẹ̀ jẹ́ máa láwẹ̀ lára ṣé náà ni ìdégò débi wípé ìdégò ọmọ ènìyàn nìyí ẹ̀jẹ̀ tó pọ̀ iná ni jáde lára rẹ̀ látara ìfàjáde tó máa mọ̀ lọ ṣe ìfàjáde ẹ̀jẹ̀ ni nìyí ṣèlú látara bẹ́ẹ̀ ni àti látara àpọ̀jù ẹ̀jẹ̀ tó ti jáde lára rẹ̀ tí òfin ní lè mú ààwẹ̀ ọjọ́ náà gbà mọ́ iná ni fi sọ ọ́ di ẹ̀tọ́ fúnrú ẹni ìnì kíkẹ́ ọjọ́ tó fi ṣerú tó ṣe ìnì kí ó dá ààwẹ̀ ọjọ́ náà padà lẹ́yìn oṣù náà kó tún wá wá bí ó ti ṣe gbèsè rẹ̀. Màkìlá bí láwọn kan màdá máa fi náà Ramadan wà ìta làmà kàkàràjà mí ni olùmọ̀ nìyí ìdérí mọ̀tádì mí ni o ìdérí ládàtù mí ni o pàṣọ ohun mi sọ̀lí kàràjà bẹ́ẹ̀ náà ni kí á tó wá fi tó wa létí nínú èyí tá a lè máa ṣe àìfẹ́ nígbà rẹ̀ ṣé náà ni kí ẹnìyàn tó jẹ́ aláwẹ̀
Kaji ẹgbẹ́ kan ẹgbẹ́, kájú lẹ́yìn tí ó máa pàyọ̀ ọlọ́run tí ó máa tẹ̀lé tọ́lọ́run.